ṣẹ́yìn náà ti rí fídíò yìí ohun tí sẹ́nẹ́tọ̀ Dino Melaye ń ṣe nìyẹn o. ní gbangba wálíà ló ti pe aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní aláìsàn tó ní ẹni tí ara ẹ̀ kò pé tí kò sì yẹ fún ipò ààrẹ orílẹ̀-èdè yìí ni. níbi kàmpéènì ẹgbẹ́ òṣèlú PDP gan ni Dino Melaye ti dán irú àrà yìí wò ní àwọn ẹlẹyẹ bá ń bínú o nítorí ọ̀rọ̀ Bọ́lá Tinubu àkànbí ọmọ olódòdẹ àfàìmọ̀ kí ọkùnrin olóṣèlú ọmọ ìpínlẹ̀ Kogi yìí Dino Melaye ó má rí jà àwọn ẹlẹyẹ àwọn èèyàn ń bínú o bẹ́ẹ̀ ni wọ́n ń bínú gidigidi nítorí Bọ́lá Tinubu sì ni wọ́n ṣe ń bínú sí Dino. wọn lọkùnrin náà ti gbé sàárà ẹ̀ kọjá mọ́ṣáláṣí wọn ní ọmọdé ẹ̀ fi àgbàlagbà ṣe ẹ̀yẹ́ bẹ́ẹ̀ ohun tó ń ṣe Bọ́lá lágọ̀ọ́ ara tó fi ń bù yìí àwọn àgbààgbà mẹ́rìndínlógún ti sọ pé kí ọ̀run Dino Melaye ó má yọ Bọ́lá Tinubu mọ́ o nítorí tẹ̀tẹ̀ òpópó àbí òǹdè lọ́rùn kálukú àbìtì alábẹ́ aṣọ. ǹjẹ́ kí ni ohun tó fa làbárè níbi ìpolongo kan ni àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP wà ní ìpínlẹ̀ Delta lọ́hùn sí ni ẹ̀yẹ́ ni Dino ń fi Bọ́lá Tinubu ṣe o lásìkò tí òun àtàwọn ọmọ ẹgbẹ́ ẹ̀ lọ kàmpéènì pé ọmọ ẹgbẹ́ àwọn Àtíkù Abubakar ní kí àwọn èèyàn ìpínlẹ̀ náà kó ìbò wọn fún ṣùgbọ́n kàkà kó bá àwọn èèyàn yìí sọ̀rọ̀ ẹ̀yà aṣáájú Bọ́lá Tinubu ló dá sílẹ̀ o bó ṣe rìn wọ́n kú bẹ́ẹ̀ ló ń ṣubú tó ń dìde tó tún dìde bí ẹni tí àìrá ń bá fà á gidigidi kódà pẹ̀pẹ̀pẹ̀ ni ọwọ́ rẹ̀ ń gbọ̀n pẹ̀lú tó sì ń ṣe lọ́nà tí ó fi ń pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́rìn-ín. bó ti ṣe ń fi Tinubu ṣe ẹ̀yìn náà ni àwọn tí wọ́n jọ jẹ́ ọmọ ẹgbẹ́ ẹ̀ náà ń rẹ́rìn pẹ̀lú tí wọ́n rín àríndàmí lábẹ́ tí mi pàpà ń yọ omi lójú. èyí gan ni àwọn èèyàn rí o tí inú sì bẹ̀rẹ̀ sí bí wọn gidigidi ṣùgbọ́n bí àwọn ṣe ń bínú tí wọ́n ń faraya táwọn ẹlẹ́yẹ pàpà sọ pé Dino Melaye kò ṣe ohun tó dáa yìí bẹ́ẹ̀ ni ọkùnrin kan ti jáde o lórúkọ ẹgbẹ́ wọn sì ló fi sọ̀rọ̀ dókítà Málìndọ̀tí Olúdáre ti sọ fún àwọn èèyàn wípé kí wọ́n má ṣe ka ìwà burúkú tí ọkùnrin olóṣèlú ọmọ Kogi yìí hù sí rárá o. ó ní ijó ẹ̀sín ijó ẹlẹ́yà ló ń jó kiri ìyẹn sẹ́nẹ́tọ̀ Dino Melaye pẹ̀lú bó ṣe ń fi Tinubu ṣe ẹ̀yẹ́ yìí nítorí àìlera tí ó ń ba ọkùnrin olóṣèlú ọmọ ẹgbẹ́ APC yìí fà á. ó ní ohun tó bani lọ́kàn jẹ́ gidi ni o pé ẹnìkan lè máa fi ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ ṣe ẹ̀yẹ́ láàrin fi kún pé bí Dino bá tẹ̀ ṣe bí aròbó ǹjẹ́ ó yẹ kí gómìnà tó fẹ́ di igbákejì Àtíkù Abubakar ìyẹn Ifeanyi Okowa tó náà tún jẹ́ dókítà oníṣègùn òyìnbó pẹ̀lú ọ̀bọ Melaye ìjáwòra àti pé kì í ṣerú àwọn gómìnà Aminu Tambuwa dókítà Andy Uba àti àwọn àgbààgbà òṣèlú PDP tí wọ́n jọ wà níbẹ̀ ló yẹ kí wọ́n máa ṣe ẹ̀yẹ aṣíwájú Bọ́lá Ahmed Tinubu látàrí àìsàn tí kò sí ẹni tí kò lè kọlù. ó ní èyí fi hàn wípé ọ̀dájú ìkà aláìláàánú ló pọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ń gbé kiri. bó ṣe sọ̀rọ̀ ọ̀hún nìyẹn o ṣùgbọ́n kì í ṣe ònìkan ló ń bínú àwọn ẹgbẹ́ wọn ni o bẹ́ẹ̀ làwọn ìyá pàpà ń bínú sí Dino Melaye nítorí aṣíwájú Bọ́lá Àkànbí ọkọ Olúrẹ̀mí Tinubu ọmọ olódòdẹ.